ti Nàìjíríà yìí rí àwa lọ́yẹ́ bá lára mu àwa lóru bá lára mu òtútù àgìnìntì déédéé ara wa ló ṣe bẹ́ẹ̀ ni àwa lọ́lọ́run fún lépo rọ̀bì gbogbo ohun tí jẹ́ èso rere tó jẹ́ fàdákà Nàìjíríà ló ní mélòó lọ́lọ́run fún ìlú òyìnbó ṣùgbọ́n wọ́n mọ bó ṣe ń maintain ẹ̀ náà ṣe ń sustain bí orin Alábí Ṣèmi Gangan Jíbọ́lá Paso Wonder bẹ́ẹ̀ ni èèyàn tó bá wo fọ́tò yìí dáadáa Ọlọ́run ní jẹ́ ká ẹ fi ṣe RIP mi o ẹ ní fi ṣe RIP mi torí iṣẹ́ tọ́lọ́run rán mi ni mò ń jẹ́ fún yín o Ọlọ́run ló rán mi o ẹ lọ gbé wò láàrin gbogbo everybody Wùmí Òkòròmọ́ ti talented kì í mà ṣeré ọlọ́mọ ló ẹni tó jẹ́ ẹni tí a ń sọ wípé multi talented ni Prince Gbénga Adébóyè ńgbà tó náà wà láyé ọ̀tá ni wọ́n bá ṣe o bẹ́ẹ̀ ni despite yìí pé Gbénga Adébóyè kọ̀ọ̀kan rí o iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ní í ṣe lórí rédíò o tó bá kọrin kọ̀kọ́ bọ̀ lọ́jọ́ o kò kọrin ẹ̀mí o kò kọ jùjú o kódà kò kọ fújì ibi tẹ́ ẹ̀ ti máa mọ̀ wípé yes Ọlọ́run ló rán Wùmí Òkòrò sí yín mo dẹ̀ ń jíṣẹ́ o mo ń jíṣẹ́ fún yín Yorùbá ẹ̀yin lẹ́ ń dalẹ̀ o ẹ̀yin lẹ́ ń dalẹ̀ Nàìjíríà ntẹ́ ẹ̀dẹ̀ fi ń dalẹ̀ Nàìjíríà ó pọ̀ gan kẹ́ ẹ lè wá mọ̀ wípé Wùmí Òkòrò